mo ma tu ti debi mo shende fola kemi ni sojo bi loni o mo ni korijo pe laye fola kemi o aya omo segbon omo mi gbule mama da mi lare mama de mi lade omo asisa o mama wa ni fodu heish ase mo ni fojo lojo lolola eledun mare fola kemi o wa je kin se were were o kin se wara wara ki mo re le baba to bi olomo tori mo mo le baba to bi olomo se bi le ife shan ile awon baba to bi olomo gongo ibi ojumo ti mo waye ayi duro ko ba ni fe ho ni ayi bere ko ba ni fe ho ye lagbo eni to ba duro ko ba ni fe ho tolu eni to bere ko ba ni fe ho ni ebora buruku ni borun won lasolo oke ora nbe ni fe ho daye ni biti baba yin gbe role omo asoko omo arabaja owo re mo asoko loju omo ba ni je soko abutele oni abure iwo lomo ba to ni le dese omi omo alade to ni sese fun soboro boni la ninu je omo asoko iwo lomo ajibowo tin pelo miran lo omo lowo ise baye ko wo sile o to gbode ori atonju ni le baba to bi olomo gongo eru jeje ni fe ho re mo ni o ti gban labo wo mi omi ba n te kan gbonona nina mu le ni fe wu mi ni temi ogun ojojumo n lo mu le won sun mi lo iwo lomo lodo kan oterere omo lodo kan tarara omo lodo to so wereke to so wereke to dehikun le akile to dabasa abu tele oni fe abure asake to gbodo bumu ababa jo gbodo bu ese segede oni soboro n lo mu mi odo na gbe soboro oju mi wu mi omo ba ti o ni kola arike o mo ni omo gbo wa dagba wa dogbo eni ba wa ni oku oni tohun ni o fi o sile esa e lo aridunu awon omo re je fun won ni de banu je lola eledun mare.